bára inú ọmọ lọ́rẹ̀ ọ́ sì mọ̀ bọ́ Èdùmàrè ò ní jẹ́ kó wọlé sùn lóye. Èdùmàrè ọba àlàyé tó dá ọdọjọ́ òní o. Á jẹ́ kó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń àwùsà, ìbọ́dọọdún là ń rọ́mọ òbí lórí àtẹ. Lọ́dọọdún pèrègbọ́ àbáwọ̀ tuntun bọ̀ wá ilé ayé o. Wọ́n ti sọdún èyí o, wá ṣe tẹ̀mí ìsìn nínú ńláńlá. Ajíbọ́lá o, ọ̀rẹ́ mi dáadáa ní Ìlọrin Àfọ̀njá nílùú àwọn bàbá rẹ̀ bí ó ti jẹ́ ọlọ́gbọ́n o. Ìlọrin Àfọ̀njá ẹnu dùn jùyọ̀. Ìlú tóbi tó ìwọ̀n légún ẹ̀sìn légún tiwọn. Pákọ̀kọ̀ lóró bẹ̀, wọ́n ìlú làgbàjì. Kéwú ni wọ́n ké o. Eégún wá búra, bó bá dé gorí o. Bàkà wá búra, bó bá dé gbalẹ̀ Ìlọrin. Wàláhì Ìlọrin ni ìlú tó jìnnà síná o, tó súnmọ́ àlùkò náà. Ìlọrin ni. Happy birthday to you o, Ajibola o. Happy birthday to you o. Long life and prosperity.